Ara àwọn nǹkan tí kọmíṣánná wá wò lónìí ní àṣà àti ìṣe kó tó di pé ẹ lọ sí àṣà àti ìṣe wọn sí méjì a ó ṣe àfihàn rẹ̀ nítorí ìjọba àkókò akẹ́kọ̀ọ́ ní ìsinmi ọ̀rọ̀ ìdíje káàbọ̀ wọ́n kọ́ àdírẹ́s pa ìsúnjẹ́ májèsì ọba òṣèlú olùfẹ́ olùdarí akọ̀wé ọba náà Ọbàtálá ti ìgbìmọ̀. Epa! Deixa epa! Deixa epa!
Obàtálá cultural tour ẹ̀yin ló kọ̀ báyìí ìṣẹ́jú méje péré ìṣẹ́jú méje. Mantém aqui. Aqui
ẹ̀yin ìyá mi àbàbá mi tàbí mo kí o àpò ọdún á ṣe ìjàmọ̀dún ẹ̀yin ọmọ ìyá wa sábà láti Brazil láti bẹ̀ ájú ẹ̀ka àmọ̀sílẹ̀ o èyí ó dùn mọ́ inú ní sírí o ọ̀rọ̀ mi ò pọ̀ inú mi dùn wípé àwọn àgbélé ni bàbá sọ fún wa wípé nígbà tó pẹ́ alẹ́ ìjẹ́ bí àkọ́kọ́ wa bá ń ṣe ọdún gbogbo wa ní ọdún lè máa dùn fún wa ayọ̀ lábàá ní o àárò náà o àáràlẹ́ àti àṣẹ o ilé òdìbò lọ́mọ wa o ọ̀nà òní náà wá o ìjọba wa sọ wípé kẹ́kọ̀ọ́ àjọ wà ní àjọ ń ṣèjọba yìí ní agbára ọlọ́run gbogbo ọmọdé ìṣẹ̀ àbá ń ṣe ní orí Ọbàtálá àbá ń ṣe ní ìwà àbá ń ṣe ọlọ́pàá tó lè gbà fún wa ìjọba wa à ń ṣe bá gbé ṣe àlẹ́ pé Ọbàtálá náà wà lẹ́yìn wa torí wọ́n pẹ̀lú àti wípé agbọ́dọ̀ ṣe àṣeyọrí bá jẹ́ àṣeyọrí náà ẹ wá fún wípé àwa náà lè já ìtàn mọ́ ní wákàtí wọn fi ẹni gbígbà sọ wípé láàrin ọjọ́ ìlú kan ọwọ́ wa àárín jẹ́ sí bàbá wa pé tàbí ṣe àṣeyọrí àṣà wa ò ní bàjẹ́ o àwọn òṣàwà kan máa ṣùgbọ́n lẹ́yìn o pọ̀ ní tí wàá wọgbó ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù báyìí lọ ọdún báyìí ṣe ìkọ́tún tí ó dùn ní o gbogbo àwọn bàbá wa á pín o ẹ ṣé gan o adúgbò lọ́wọ́ yín o ẹ ṣé. gentil, actif.
àkókò ni a fẹ́ máa ṣe kọ́kàn ìṣẹ́jú méje. Tí
tí òbòdì àti ẹ̀kúrú ṣípè àwọn tó máa ṣiṣẹ́ fàájì káàkiri ìgboro. Papsi mi àwọn ọ̀gá ń pe àwọn òbí wọn nílé àṣà òyìnbó. Ó má sì dábì àgègè nídọ̀bà ní màá àti spaghetti lókùdé kó wá lónà pẹ̀lú kò tẹ̀ síbẹ̀ òun ìsì àjòjì. Ó ń ṣe àtọ́rùwà tí kì í ṣe lẹ́gbẹ̀ẹ́ ìgbà tí gbogbo tó ń wà rà àtọwọ́ àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá ńlá wa wọ́n fa ṣe. Bẹ́ẹ̀ni ẹ̀ṣọ́ ń jáde ẹni tó bá rí tí ń sọ̀rọ̀ bòròbòrò wọ́n rò pé ọmọ tí ń ṣe ṣé ẹ̀rù kan ilé ìmọ̀ tí ń ṣe báyìí gbogbo tó ta mọ̀ àkọ́sórí ni o kò mọ̀ nǹkan o torí pé ilé ìwé A for apple B for bọ́ọ̀lù D for dog ni máa ń gbogbo tí ń sọ àkọ́sórí ni kò mọ̀ nǹkan o. Bàbá àgbà ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ọmọ kan mímí ò kí ń ṣọ́nà lé Yorùbá ẹ̀dẹ̀ ń wò èmi onífọ́ọ̀sì tú ilé bàbá mi mo gbọ́ Yorùbá dáadáa ẹ̀dẹ̀ ń wò. Bàbá àgbà mo fẹ́ fi àkíyèsí sí kinní kan èmi ò lọ léwu ilé ẹ̀kọ́ ni mo lọ. Ṣé ìyàtọ̀ tó wà láàrin ilé ìwé àti ilé ẹ̀kọ́ ni? Ilé ìwé ni ilé tí wọ́n máa ń pè ní láìbírì, ilé ẹ̀kọ́ ni ilé tí wọ́n máa ń pè ní skúùlù. Ọ̀dà ó sọ̀rọ̀ ń pa àlọ́ àpamọ̀ àlọ́ àpagbè àti eré òṣùpá ṣé tí bá dán wọ̀ ọ́dà mi lò ọ̀dà àlọ́ èkìní sáré ṣẹṣẹ ìkejì ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ ìkẹta níyà ẹlẹ́sẹ̀ ló dé wọn ọmọ bóòlù mọ̀ kíni. Kíní àgbàrá ìkejì adágúndò ìkẹta àpàtà. Ó dà bóòlù ṣe tẹ́lẹ̀. Àgbàrá ló ń sáré ṣẹṣẹ adágúndò ló ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ àpàtà ní ìyá ẹlẹ́sẹ̀ ló ń jẹun. Àlọ́ orúkú ti ní orúkú ti ní orúkú gbígbọ́ ọmọ gbogbo ẹ̀ ló létí wọ́n òkú ní ọ̀lẹ́ wọn. Èrè ìyàtọ̀ wọn lọ́la ni èrè àti ẹ̀wà. Ètùtù tó bá wá sí ló máa di ẹ̀wà. Ọ̀dà àlọ́ ó ń lọ sọ́yọ̀ ó kọjú sọ́yọ̀ ó ń bọ̀ lánàá yóò kọjú sọ́yọ̀ òkè ni o. Ṣùgẹ́gẹ́. Ọ̀dà àti káwá lórí àlọ́ àpamọ̀ tí bá pa àlọ́ àpamọ̀ àti àpamọ̀ rẹ̀ mọ́ àlọ́ ní ìgbà. Bàbá lẹ̀ bàbá ń bọ̀ ọjọ́ kò ní ọdún. Ǹjẹ́ máa lọ Yorùbá kankan tó lè kọrin ẹ̀ fún wa? Bàbá aláwo mo wá bẹ̀bẹ̀ á gbé. Bàbá aláwo mo wá bẹ̀bẹ̀ á gbé. Ògùn tó ṣe lẹ́kàn á gbé. Ọ̀nì bàbá lọ́wọ́ lẹ́kàn á gbé. Ọ̀nì bàbá lẹ́sìn ẹ̀rù á gbé. Gbogbo lóyọ̀ ọ̀gbìn á gbé. Mo fẹ́ lọ́bẹ̀ mo parun àrùbìrì. Mo bójú tó kù mo rí pèpè àrùbìrì. Bàbá aláwo mo wá bẹ̀bẹ̀ á gbé. Ọ̀dà torí àkókò nígbà tẹ́mi wà bí ẹgbẹ́ rẹ̀ wọ́n máa ń pe kíní kan ní ààrẹ eré òṣùpá ní lúbúlúbú ní irú ẹ̀rọ ò lè mọ́. Lúbúlúbú tàbí ọ̀lọ́ ọjà tó bá talẹ̀ èmi ò lọ. Lúbúlúbú tàbí ọ̀lọ́ ọjà tó bá talẹ̀ èmi ò lọ. Gbogbo bá ara yọ ló bàbá ò bá òjò mọ́. Kí ló máa dé kò sí kankan? Kí ló dé sẹ́ kò sí kankan? Ìjọ ògùn mọ̀ kí ni jẹ́ àmọ̀? Ìgbàládé kí ni jáde? Adéṣubú kí ni jẹ́ kó? Kò ṣẹlẹ̀ kí ni jẹ́ ọ̀ṣà? Ṣẹlẹ̀ ọ̀la kí ni jẹ́ ọ̀la? Lọ́yà àkókò kí ni jẹ́ àkókò? Ìjọ ìṣàlẹ̀ ìjàlá. Ayé ọ̀la kí ni jẹ́ ọ̀la? Ọ̀lọ́dẹ kò ní jẹ́ òun. Ìwà àdúrà kí ni jẹ́? Àdúrà àwẹ̀lẹ̀ kí ni jẹ́ ọ̀lẹ́lẹ̀? Ìbẹ̀ kí ni jẹ́ ọ̀la? Gbogbo òdìdẹ kí ni jẹ́ ọ̀la? Ilẹ̀ ìfúnilẹ̀ kí ni jẹ́ ẹ̀yẹ? Ilé àṣà kí ni jẹ́ àṣà? Àṣà òkè kí ni jẹ́ òkè? Jẹ́ ilẹ̀ òkú kí ni jẹ́ òkú? Owó aṣọ kí ni jẹ́? Aṣọ àgbòrò kí ni jẹ́ òkú? Torí àkókò ìwúlò ní fún ọba tó dé olórí alágbègbè Adéyẹyẹ yẹn nìkan. Adéyẹyẹ nìkan òkú sí ọba wa olórí alágbègbè ọ̀ọ́dún ìṣàtìlẹ́ ìjọ ọba ńlá tó jọ ọba lọ. Títí ayé làwà lẹ́yìn yẹn òkè lẹ́yìn àlòwò fún wa ṣe. Àwọn olórí wa ọba ńlá ti ń fọ ọba jẹ. Alákòóso máa bí àárẹ̀ àti tó jáde lọ. Àrà ní kìrìkì. Ọjọ́ ká fi ilé ọ̀bẹ balẹ̀. Mo fi dí aláṣẹ tuntun mi gbélé.
níta èṣù wà níta tí èṣù bá wà níta tí èṣù bá wà fún wọlé sáà nìkan ìgbà wọlé ni ìgbàkigbà tẹ́lẹ̀ bá wọlé èṣù ààyè wà fún jù ọjọ́ kan ní ìṣe ọdún keynote speaker by Oba Apetu Ọba àgbáyé keynote mo kí kábíyèsí ọlọ́jà ìyàlẹ́ ìgbà ìwádàáyé mo kí gbogbo ọba ìṣòro pátápátá ìwádàáyé mo kí gbogbo ẹ̀yìn ìṣòro ìwádàáyé gbogbo àtọ́ ìwádàáyé mo kí gbogbo ọba ìṣàkówà ní ìjókòó wípé gbogbo àtọ́ àpò ọdún Ọbàtálá ọdún agbóhùn gbogbo wa wọ́n kí gbogbo ọba pátápátá ọba àbújá àti wa. Ọ̀rọ̀ wa ò pọ̀ lóde ṣùgbọ́n mo lè gbé ọmọ Yorùbá ni wá ṣùgbọ́n àwọn kábíyèsí ìlú tó ìdíje àsìkò ọ̀gbọ̀n a máa pa èdè ìlú ṣùgbọ́n àáfin ìlú àáfin tún ní ẹni tó bá ti sọ òwò ilé àgbà fún ara ẹ̀ lọ́nà ni ó máa túmọ̀ ẹ̀ torí ọmọ Yorùbá ni wá a kà sọ pé ẹ bá gbọ́ ọ̀rọ̀ sí ọmọ wa kékeré sọ pé sí ní àkíyèsí ọmọ rẹ̀ tó fi ọwọ́ òsì jù èdè bàbá ẹ̀ a gbọ́dọ̀ máa yí èdè wa padà sí èdè abínibí wa a gbọ́dọ̀ máa tẹ èdè elédè wọn ara wa tó ní bàbá wa Ọbàtálá ilẹ̀ Yorùbá ilẹ̀ ọmọlúwàbí ni olóògbé ta sí kì í ṣe ilẹ̀ Gẹ̀ẹ́sì nídìí lónìí mo kí gbogbo wa wípé akúrú ọdún èlé ọdún wa lóye fún gbogbo wa o èmi tí mo ń bá wa sọ̀rọ̀ náà ní ọba àgbàyé abẹ́gbẹ́ ọlọ́run fẹ́ mi lè ṣàdáhùn fún mi jẹ́ ọba àgbà olóòṣà bàbá àwọn àgbáyé àtúbà fún wa àtúnṣe fún wa. èmi màá kàn sáré ka àwọn òyìnbó wọ̀nyí ní ráńpẹ́ àwọn abẹ́rẹ́ sí túmọ̀ ìlú a gbọ́dọ̀ fún ara wa ní ìdánilẹ́kọ̀ọ́ kí ni òrìṣà kí ni Ọbàtálá kí ni Ọbàtálá dálé lórí àti pé kí ni ìtumọ̀ Ọbàtálá àti àwọn tá à ń ṣe òrìṣà ọmọ ìyá àwọn ìtumọ̀ òkà àgbékalé ìjẹ́ àwọn èèwọ̀ ìjẹ́ àwọn nǹkan tó yẹ ká máa ṣe gbogbo ẹ̀mí agbúdọ̀ fún ara wa ní ìdánilẹ́kọ̀ọ́ nítorí pé ẹni tí ò bá ti mọ èèwọ̀ a máa ṣe ìwà olóògbé á ṣe ìwà olóògbé wọn lè tó ti gbogbo wa òkè gbogbo wa lẹ́ẹ̀kan sí i. màá wá bẹ̀rẹ̀ nípa kíka òyìnbó tí àkọsílẹ̀ yìí. Ọbàtálá is one of the most revered and prominent African deities, particularly within the Yoruba religion, which originated in Nigeria as an Òrìṣà. Ọbàtálá is considered to be one of the oldest and wisest of the deities and is associated with creativity, civilization, and human beings themselves. This mighty figure plays a vital role in the creation story of the Yoruba people, and his influence can be seen in various aspects of the Yoruba culture and society. Màmá kàrí kọ̀ọ̀kan wà lẹ́nu àtúnṣe kíákíá lọ́wọ́ tó ń yá aṣọ òkú púpọ̀ jù. Tí a bá yàrá ní pé òrìṣà Ọbàtálá ó jẹ́ àgbà nínú gbogbo òrìṣà. Òun yẹ nínú gbogbo àwọn òrìṣà pátápátá òun ni à ń pè ní kọ́lọ̀ kékeré alámọ̀ tó mọ orí gbogbo olóògùn tuntun. Tí ó bá wò ó ní olóògùn rẹ̀ tí ó gbé agbára fún kí ó ṣe ẹ̀dá ọmọ ènìyàn. Níbi olóyè ó jẹ́ àgbà nínú òrìṣà tí ó gẹ̀gẹ́ pé gbogbo nǹkan tí àwa Yorùbá tí a gbé dájú lénìí
ó bẹ̀rẹ̀ láti ọwọ́ Ọbàtálá, ìwà ni, ìṣe ni, ọ̀rọ̀ ni, gbogbo nǹkan wa la ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọbàtálá, Ọbàtáṣà, Ọbàtakuntakun lóde ìrìnlẹ̀. According to Yoruba mythology, Obatala was created by Olodumare, the supreme god, along with other deities known as Orishas. Olodumare tasked Obatala with the divine mission of creating the world and all of its inhabitants. In order to accomplish this, Obatala was given a bag full of sacred art of clay, as well as a golden chain, which he descended from the heavenly realm of Orun to the earth, which was then covered in water. Ní ìgbà tí Olódùmarè ṣe ẹ̀dá Ọbàtálá, ẹ rí pé ó rọ̀ wá láti òkè ọ̀run wá sí òkè ìsílẹ̀ ayé ni, tí ó dẹ̀ jẹ́ wípé ilé ayé tí a wà yìí omi ni gbogbo ilé ayé, ṣùgbọ́n Ọbàtálá ni Olódùmarè sọ pé lọ sí ilé ayé, lọ ṣe ẹ̀dá ènìyàn kí o lè ṣe ẹ̀dá ènìyàn. Èmi máa sọ ní ṣókíṣókí nítorí pé àì máa padà tún tu ní kọ̀ọ̀kan fún gbogbo wa, torí pé tá a bá tu kò ní yé wa, akọ̀tàbá kan kàtà lè sọ lọ bẹ́ẹ̀ kò ní yé wa, ṣùgbọ́n a máa tu ní kọ̀ọ̀kan fún gbogbo wa. As Ọbàtálá descended in held the golden chain from the sky and used it to descend safely onto the earth. Once he reached the water-covered planet, Ọbàtálá poured the earth from his bag onto the water surface, creating land determined to fulfill his purpose. Ọbàtálá sought assistance from Oduduwa, another powerful deity who possessed an enchanted snail shell capable of drying up the water. Ní ìgbà tí Ọbàtálá tí wọ́n wá sí ilé ayé láti pé kí wọ́n ṣe gẹ́gẹ́ bí mission wọn, pé kí wọ́n wá ṣe ẹ̀dá ilẹ̀, wọ́n gbìyànjú wọ́n ṣe é, ṣùgbọ́n Olùduwà náà tún wá gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́ láti wá ṣe àṣekù iṣẹ́ Ọbàtálá. Ẹ má bínú bó ṣe ń sọ yẹn, mo ń kọ́ ti ẹni ṣùgbọ́n mo ń bọ̀ wá tú ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n kí n kọ́kọ́ kí ìwé yẹn kó kúrò lọ́wọ́ kí n wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ ní rẹpẹtẹ. He then fashioned the first human being out of clay, giving them life and breath. This woman became the forefather of the Yoruba people and were imbued with divinity as they were created by Ọbàtálá himself. Ẹ rí pé àwa ènìyàn, Olódùmarè yìí ó rán Ọbàtálá kó ṣẹ̀dá ènìyàn. Tí ẹ bá wò tá bá bí ọmọ tuntun, ẹ rí pé àwùjọ ọmọ tuntun máa ń ṣe wùkẹ̀wùkẹ̀. Nígbà tí Olódùmarè tí ó ní kí Ọbàtálá kó ṣe ẹ̀dá ènìyàn, ó ní kó dá ìhòòhò sí àárín orí ẹ̀ ni. Àárín orí yẹn ni ẹ̀mí gbà wọlé, tí ó jẹ́ wípé ènìyàn orí ni wọ́n mọ̀ ọ́, láti ara orí ọwọ́ wù ẹsẹ̀ wù ó di ènìyàn. Tẹ bá wò ó, tí ènìyàn kan bá tún fẹ́ kú lénìí, tí a bá fiyèsí, ẹ rí i pé arúgbó wa tó bá máa kú, tá a bá wà pẹ̀lú ẹ̀, àwùjọ yẹn náà tún máa padà tún ṣe wùkẹ̀wùkẹ̀, nítorí pé ibẹ̀ náà lẹ̀mí yẹn tó máa gbà jáde, ibi tó gbà wọlé nìyẹn gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè. However, the myth takes a tragic turn when Ọbàtálá becomes overwhelmed by the responsibility of his creative duty. He begins to drink palm wine excessively and eventually becomes intoxicated in his drunken state. Ọbàtálá starts creating imperfect and disabled individuals. When Olodumare discovers Ọbàtálá's mistake, he is disappointed and decides to intervene. Tí ó jẹ́ wípé a máa fi ọgbọ́n àti ìmọ̀ sọ àárín yẹn. Tẹ́ bá wò ó, ìdí tí a fi ní èèwọ̀ nìyẹn àwa Ọlọ́bàtálá, nítorí pé kí ni Ọlọ́run ní kí a máa ṣe ìwà wò. Torí pé tí èèyàn bá ń ṣe nǹkan, tí inú èèyàn bá dùn jù gbà míì, ó lè ṣe ìwà wò. Ọlọ́run ní kí a ṣe ìwà wò.
ṣọ́rọ̀ mi yẹn sí. So kábíyèsí Ọbàtálá ọba takuntakun lóde ìrànjẹ́ ẹ̀rí pé èèwọ̀ wà fún gbogbo àwọn ọlọ́bàtálá pé a gbọ́dọ̀ mu ẹmu. Ó ní nǹkan tó mú kí a gbọ́dọ̀ mu ẹmu kó wáyé nítorí pé kí ni kò sí ẹ̀dá tí ó bá máa mu nǹkan tó bá mu essence tí ò ní ṣe ìwà wò Ọlọ́run kọ rẹ̀ ò ní jẹ́ ká ṣe ìwà wò ṣọ́rọ̀ mi yẹn sí. Now Ọbàtálá remain an influential deity within the Yoruba pantheon. He is revered for his role as the creator of human being and civilization, and is often depicted as a wise and elderly figure, clothed in white, robed and carrying a staff. Obàtálá is believed to reside in heaven, where they continue to contribute to human affairs in the guardian and caretaker. Tí ẹ bá wò ó gbogbo ìrìn àjò àwọn ọmọ ọ̀nà láyé Ọbàtálá bẹ̀rẹ̀ tí ó ń gáìdì wa tí ó ń dáàbò ọkọ̀ wa nítorí pé kí ni iṣẹ́ wa ọ̀wọ̀ wa ọ̀rọ̀ wa gbogbo nǹkan wa iṣẹ́ Ọbàtálá ni. Ọbàtálá jẹ́ òrìṣà tí ó ní ìfaradà tí ó gbé àgbà òrìṣà. Ó ti wù kó wà láàárín òrìṣà tó ẹ̀ẹ́rì wípé ó ní ìfaradà nínú ọ̀tá nínú ọ̀tẹ̀ náà ló ti ń ṣe gbogbo tó ṣe tí ó tẹ̀sí kó àwọn òrìṣà tó kù lọ́wọ́ gẹ́gẹ́ bí àgbà. The might of Ọbàtálá reflects the Yoruba people understanding of the creative process and the potential of human ability to make error in teaching important lessons about responsibility, moderation, and the consequence of one's action. Ọbàtálá intoxication represent the danger of excess and the need for self-control. This might serve as a cautionary tale, encouraging individuals to understand and fulfill their responsibility with focus and seriousness. Gẹ́gẹ́ bí nǹkan tí ó ti ṣẹlẹ̀ àti nǹkan tí a gbọ́, a mọ̀ pé a gbọ́dọ̀ fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ara wa gẹ́gẹ́ bí ohun tí ò yẹ ká ṣe. Nígbà wọ́n bàbá wa ní àlò èèwọ̀ ọ̀nà èèwọ̀ ẹni àní èèwọ̀ lórí ìwọ̀n ṣùgbọ́n tí ẹ̀dá bá wà fún ìwà tí wọ́n wọ̀ ẹ̀ ó ti lọ́dọ̀ ó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Tí ẹ̀dá bá wà tí ò bá mọ ẹ̀tọ́ ẹ̀ ó ní lọ́dọ̀ tó yẹ kó máa wọ́n ṣe. Tí ẹ̀dá bá wà tó bá jẹ́ ọkọ ilé tó bá níyàwó tí ò mọ ẹ̀tọ́ ẹ̀ lórí ìyàwó ẹ̀ ó ti lọ́dọ̀ ó máa ṣe ìyàwó kí ìyàwó náà ó rè é tí ò yẹ kó rè. Tí ẹ̀dá bá wà tó bá bí ọmọ tí ò mọ ẹ̀tọ́ lórí ọmọ tó bí ó ti lọ́dọ̀ kí ọmọ náà ó máa rè é. Ìjọba wo ọmọ tó wà láàsì àti àwọn òbí tá a wà láàsì àìmọ̀ responsibility wa àìmọ̀ nǹkan tó yẹ ká ṣe lọ́mọ wá ti di ọmọ tó yẹ pé wọ́n máa ń lẹ́sìn wọ́n máa ń láàrò wọ́n máa ń colorado ó ti pé wíyá àwọn ọmọ ayé àwọn ọkọ̀ kì í ṣe ọmọ kan lórí ọmọ tó kọ́ tó bá ṣe àwọn òbí àgbẹ̀ àṣe àmú responsibility wa gẹ́gẹ́ bí òbí nítorí pé kí wọ́n ní àti kékeré láti ń pè ká ìlú tí ó bá dàgbà fún ó máa jẹ ọlọ́wọ́ ẹni òdìgbà tí ó bá wà bá dàgbà fún ó ti àfojúkú àti kékeré láti wọn máa ta torí pé kí àárọ̀ ọ̀tún láti máa sán inú ìgbẹ́ tó bá dàgbà tó bá ti tó òun jáde lórí ta tábàmọ́tà máa sán inú ìgbẹ́ ó lè bẹ̀rẹ̀ kó máa rún nítorí lè àbúrò bá wọn ṣe ní tiwa ẹgbẹ́ ká kẹ́kọ̀ọ́ láti ara lábẹ́sẹ̀ wọn Ọbàtálá gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó ní pé ọ̀rọ̀ mi wà kì í ṣe gbogbo ọ̀rọ̀ kan lọ́nà àwọn ọmọ tí a bá sọ̀rọ̀ lórí kì í ṣe gbogbo ọ̀rọ̀ kan la lè sọ tán ṣùgbọ́n àwọn ìtàn tí a gbọ́ nínú ìtàn yẹn ó lè ká lè máa fi ṣùgbọ́n àwọn ká máa mọ àwọn ọmọ tó yẹ ká ṣe ká máa mọ àwọn ọmọ tó yẹ ká sá fún ká máa mọ èrò wọn. Èkíní ìfẹ́ àwọn olóríṣà ẹ jẹ́ ká mú ìfẹ́ ká mú lò láàárín wa. Èkejì ẹ jẹ́ kí á mú bọ́ọ̀lù sọ̀rọ̀ àwọn òkú náà ẹ jẹ́ ká wò ó pé ìjọba ẹgbẹ́ ní ìṣẹ̀lẹ̀ kí n lè sínú kí n máa fi padà ẹ̀jẹ̀ ìjẹ́ ó yẹ kí n máa wo àìdá sí ènìyàn bíi tèmi tí a bá ti wò
ìwà kábíyèsí wọn Ọbàtálá ṣàlàyé kò nínú àṣìṣe ènìyàn ẹ bá ń ṣe nǹkan tí ò da àtọ̀lọ́ sọ́nà á ń wò yín á ṣe bẹ́ẹ̀ ní òun ìwà yín á wo nǹkan tẹ̀ ń ṣe á wo gbogbo ìwà yín á ṣe bẹ́ẹ̀ ní pé kò ní ṣùgbọ́n á wá máa fi ọgbọ́n àti ìmọ̀ á fi put it through bẹ́ẹ̀ ni ẹ wá máa wò pé àbí bàbá yìí wò nǹkan tí mo ṣe ni ó rí yín ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kò rí yín ṣùgbọ́n á wá fi ọgbọ́n àgbà gẹ́gẹ́ bí àgbà òrìṣà á fi tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bí ìṣe kábíyèsí ọba léṣu Ọbàtálá Ọbàtáṣà Ọbàtálá kan lónìí lọ́jẹ́ èèpà òrìṣà tẹ́ bá wo bàbá ẹ rí i pé kó tó di pé àfihàn ṣe àrólé Ọbàtálá ìyẹn fi hàn pé ìwà Ọbàtálá ló gbọ́dọ̀ máa hù àìmọye àwa tá à ń ṣe àṣìṣe ní tẹ́ḿpù àìmọye àwa tá à ń ṣìwà hù àìmọye àwa tó yẹ pé ìrìn àjò ẹsẹ̀ wa ò mọ́ ṣùgbọ́n ó máa pè wá sí àkíyèsí ó dẹ̀ máa tọ́ wa sọ́nà á máa sọ fún wa pé báyìí ni ká ṣe ìmọ̀ tí ẹ bá ti ń wo ìgbésẹ̀ wọn náà ló yẹ kí àwa tá à ń tẹ̀lé wọn ìgbésẹ̀ wọn ní kẹjẹ á gbé ẹ wo ìjókòó wa lónìí tí ẹ bá wo ìjókòó wa bó ṣe rí ẹ rí i pé ó nídìí ìjókòó wa kì í rí báyìí tẹ́lẹ̀ kí ló fà á ẹ jẹ́ ká padà sí ìwà Ọbàtálá ẹ jẹ́ ká ṣiṣẹ́ Ọbàtálá tá a bá ṣiṣẹ́ Ọbàtálá ẹ rí i pé gbogbo àwọn tí ò sí ń bí wọn á wà ń bí gbogbo àwọn tí ó lè dúró sílé wọn á jáde síta Ọbàtálá òkè báyìí jà Ọbàtálá kò lé èèyàn sẹ́yìn tẹ́ bá wo gbogbo àwọn òrìṣà pátápátá Ọbàtálá nìkan láládé nú wọn Ọ̀rúnmìlà lé ẹni tí Ọbàtálá tún wá fún ní adé ó dẹ̀ lóríta tó ti fún ní adé kí ló fà á tí ó fi fún ní adé torí pé kí ni ẹ rí i pé òun ló wò pé àgbàlagbà lélẹ̀ tó pọ̀ wọ àgbàlagbà fún àwọn òrìṣà tó kù wọ́n gbéraga sí bàbá wa nígbà tó wò pé bàbá ti ṣe fàájì eléyìí ní bàbá ṣé wàá délé báyìí ṣé ò ní sùtà báyìí ó ní èṣù ó ní bó ṣe sọ fún kó wà lórí ìta Ògún ó ní bó ṣe sọ fún pé kó wà níta pé ìta gbangba tó ní màá sọ ìwọ ta ló máa wà tí wọ́n ti máa ṣùgbọ́n ẹ rí i pé ó wo Ọbàtálá tó pọ́nlé Ọ̀rúnmìlà tó pọ́nlé ó wò gbà ìwọ pọ́n mi lé ohun tiẹ̀ pẹ̀lú bó ṣe tún dàgbà tó náà tún pọ́n mi ó ní ọ̀dà adé tó ní mo gbàgbé sórí ìjókòó yìí ó wá gbèdé lórí ó fi joyè òun ló fi jẹ́ pé yàtọ̀ sí Ọ̀rúnmìlà òrìṣà tó bá tún dádé lẹ́yìn Ọbàtálá fẹ́ẹ̀kì adé ló ń dé èmi máa ń sọ fún gbogbo olórìṣà ìwọ tí o bá ti dádé tí ìṣe tẹ́ǹpù Ọbàtálá ló ti dádé tó o lọ ń dé adé kan sórí tó o sọ pé aládé ni ẹ nínú òrìṣà adé irọ́ ló dé òrìṣà ńlá òun ló ládé òrìṣà ńlá ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ọmọ Ọbàtálá pátá gbogbo wọn ni aládé ìṣẹ̀ṣẹ̀ fún Ọ̀rúnmìlà Ọbàtálá ló dé Ọ̀rúnmìlà ládé Ọ̀rúnmìlà fúnra rẹ̀ ò kì í ṣe aládé èèpà òrìṣà nídìí eléyìí ẹ jẹ́ ká mọ èèwọ̀ wa mi ò fẹ́ máa kàwé yẹn mọ́ torí pé gbogbo tó wà níwèé náà ni mo mọ̀ mo ti ń sọ papọ̀ lórí ta bá ní ká máa kà á lọ ọ̀rọ̀ máa pọ̀ jù so mo fẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ìta àgbédání nǹkan ẹlẹgẹ́ ni Ọbàtálá nǹkan ẹlẹgẹ́ ni ìwà Ọbàtálá ẹ jẹ́ kó wọnú àwa olórìṣà tẹ́ bá wo aṣọ tá à ń wọ aṣọ funfun la pè é ẹ má jẹ́ kí àbàwọ́n kó wọ aṣọ wa ẹ má jẹ́ ká tó kó àbàwọ́n wọ kábíyèsí wọ ọba léṣu Ọbàtálá àgbáyé àrólé Ọbàtálá ní ìmọ̀ tí àwa tá a jọ lórìṣà tá a bá ti ní àbàwọ́n níta àbàwọ́n ti ń wọ Ilé Ifẹ̀ àbàwọ́n ti ń wọ Ìrànjẹ́ Ìdìta àbàwọ́n ti ń wọ Holy Temple Ọbàtálá ṣùgbọ́n tí gbogbo wa bá ṣe wà yìí ẹ jẹ́ ká kún ara wa lé ẹ jẹ́ ká lọ ní ìfẹ́ ara wa ìfẹ́ ni ẹ jẹ́ á wá kàn nínú òrìṣà ìfẹ́ ẹ jẹ́ ká wá ìfẹ́ nínú òrìṣà ká fi ara wa sí àkíyèsí pé à ń kóra wa kúrò ní abẹ́ tẹ́ǹpù Ọbàtálá pé mo fẹ́ dáwà mo fẹ́ ṣe kò sí ibi tí òun sí ẹgbẹ́ ṣùgbọ́n ó yẹ ká máa ní orírun ẹ jẹ́ ká gbà wípé Ọbàtálá Holy Temple ibẹ̀ ni orírun òrìṣà gbogbo ibikíbi ó wù kó wà ẹ jẹ́ ká rántí ilé sàtífíkẹ́ẹ̀tì CAC òun ni bí ò ṣe pọ̀ bá ṣe ń wò yìí gbogbo wa ti gbẹ́kẹ̀lé sàtífíkẹ́ẹ̀tì CAC and ẹ jọ̀ọ́ mo ń bèrè kíní kan nínú sàtífíkẹ́ẹ̀tì CAC àti òrìṣà ta ló jù dálàgbà kí ló wá fà á tó fi jẹ́ pé CAC certificate ó jàrábà ẹ̀mí wa ju òrìṣà lọ ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ jẹ́ ká túlé wa ṣe tá a bá túlé wa ṣe ìjọba wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ láti gbé kán ṣe wá bó ṣe wù wá mo ń sọ kíní kan àwọn olórìṣà là ń jẹ́ kílẹ̀ Yorùbá tò torí pé tí ẹnu wa bá kò ẹ rí i pé a ju àwọn mùsùlùmí lọ a dẹ̀ ju àwọn kìrìsìtẹ́nì lọ ẹ jẹ́ kẹ́nu wa kò ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀ kábíyèsí ọlọ́jà Ìrànjẹ́ Ìdìta ọba léṣu Ọbàtálá inú yẹn á dùn ọkọ̀ yẹn á balẹ̀ Olódùmarè á jẹ́ kí òrìṣà jọ lé yín lọ́wọ́
lágbára Olódùmarè bẹ́ẹ̀ ṣe ń tò ó kò ní dàrú ẹni tó bá dẹ̀ máa dàrú kò ní wọ àárín wa tó bá dẹ̀ tún wọ ọbẹ̀ Olódùmarè àbá wa kó sí inú torí pé Ọbàtálá kì í lé èèyàn sẹ́yìn tí ó bá hùwà tí ò da á pè wọlé á bí kó ṣe báyìí á tọ́ sọ́nà ni bẹ́ẹ̀ ṣe ń tọ́ wa sọ́nà náà Olódùmarè àtúbọ̀ máa fún yín ṣe tẹ́ ẹ̀ kórìíra tẹ́ ẹ̀ sọ pé àwọn ọmọ wọ̀nyí àìdá tán ṣe ẹ fẹ́ lé wọn dànù Olódùmarè ajẹ́kílẹ̀ yín kún akúfowó akúfọmọ akúfàlàfíà àìkúbalẹ̀ rọ gbogbo ìṣòro àjọmọ yín lọ́wọ́ o gbogbo ọba àlà wàjọmọ yín lọ́wọ́ gbogbo ọba òrìṣà wàjọmọ yín lọ́wọ́ èèpà òrìṣà o. ẹ bá mi fún bàrí òrìṣà ní àtẹ́wọ́ tó rinlẹ̀. That was a beautiful submission. May I use this medium to recognize my Oga Patapata Oga at the top, Professor Adisa Ogunfolakan, Director, Natural Museum of Bafemi Awolowo University, Ile-Ife. Òrìṣà èèpà, Òrìṣà èèpà, Òrìṣà èèpà. He is a scholar of repute, and as we are listening to his speech, his lecture today, mo mọ̀ pé inú wa máa dùn. Ọba bẹ́ẹ̀ náà ni mo kí Supreme Council of Ọba Ìṣẹ̀ṣe ẹ káàbọ̀ ẹ sì máa múra sílẹ̀ fún goodwill message yìí. Without wasting, goodwill messages. Goodwill messages. 3 minutes either from diaspora, your goodwill message. Just because somebody will speak on your behalf. Goodwill message. Goodwill message. Yeah, goodwill message from Brazil. Come there. Come from sir. Goodwill message. Can you come over here? Say it in Portuguese. Oba Apetu. With honor, I have invited my brother from the province of Latin America to come and give us a good message across the sea from Brazil. Yeah, the good message. Hello, Oba. Hello, Oba. I tried to say my heart. Well, I have been coming to Nigeria for the past 30 years, like almost every year, since when I was 22 years old and I am 53. I used to say that I am much more Nigerian than American or than South American. My heart is African. My family is African. So, Obàtálá is the Orisha that has always guided my family, my brother, my sisters. So I am so proud to be a priest and a woman and to be chosen by Obàtálá to represent his name in Brazil. So I want to send a message not only to Brazil but also to the whole world. I have studied, my profession is criminal justice. I am a lawyer. I work with immigration. I work with law. So I read a lot.
I read a lot about many religions. But no religion has given to me the answers I have always searched in my life, but this religion. Because this religion do not tell me what to do. This religion tells me suggestions. If you go to this way, this is going to happen. If you have to take an action. If you don't take any action, something may happen to you and you will not succeed. Ifa has always shown my path. Because my Araba, Shamari, he is the greatest Araba Ifa in the world, has been traveling all Americas, Europe, and South America. Araba Olatunji Shamari has been teaching me Ifa with so much honesty, clarifying the teachings of Ifa. Yalo Kokemi, his wife as well, he initiated my ensemble. But Obàtálá has chosen me. Oba Apetu in São Paulo. He's a great kid. I went to his house in São Paulo. We talked, and he said, "You need to go to the source. You have to meet my father, which is Oba Apetu." And I said, well, I'm not ready to know Oba Apetu because Oba Apetu is not someone that I can reach out. And Obàtálá says that you have to go and meet him. So here I am. And I'm so proud to be close to you. I'm so proud to be close to all the Obas. It's my dream. It's a dream of my family to be near to someone that can teach me a little more about Obàtálá, which is my Odisha. It's the Odisha that saved my life, saved the life of my family, saved the life of the devotees. Everybody search the truth, search the honesty of Obàtálá has the answer. If you search with your heart, with a good character, you are pelo. Good, you are pelo. Nothing. There's nothing you can change. There's nothing you can do that your answer cannot be answered. Believe. Once you believe, things can happen in your life. I am not rich in money, but I am a millionaire in my faith. In what I believe. Thank you so much. Yeah, that was a beautiful presentation. And that is to tell you that Orisha philosophy, Orisha spirituality, has now become sunlight that is giving light all over the world. Oba Apetu, your goodwill message on behalf of Supreme Council of Ìṣẹ̀ṣe. Ẹjọ́ tó ní àkókò. Supreme Council of Ìṣẹ̀ṣe. Epa Oríṣà o. Irú wa náà ti lọ.
mo kí kábíyèsí ọba Reis ó mẹ́ta dada àròlé Obàtálá àgbáyé ó mẹ́ta dada ọmọ Ọ̀ṣun fún kẹ́ ẹjẹ́ ṣe kábíyèsí o. Bákan náà mo kí gbogbo ọba ìṣòro, mo kí ìyá mi ìyá lóríṣà, mo dẹ̀ kí bàbá mi ọba alámọ̀ ti Ilé Ifẹ̀, mo kí pòfẹ́sọ̀, bákan náà mo kí ọba àgbáyé ọ̀rẹ́ mi ní àgbà tó lè jẹ́ pé wọn rántí kí bàbá fẹ́ sọ̀rọ̀, mo kí ọba Àbújá, gbogbo ẹni tí ẹ wá fún ọdún Obàtálá conference ìjọdún ìmòkè múso kò sí àwọn ọmọ lẹ́lẹ́lẹ́ múso òye tó òye yọ àìṣe ohun méjì mo fẹ́ ṣe bí lákọ̀ọ́kọ́ náà èmi máa sọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀jì máa fún ọba Ajíbódù ní microphone láti sọ̀rọ̀ lórúkọ Supreme Council apákan gbogbo àjọ lọ́balọ́ba nínú ìṣẹ̀ṣe tí a pè ní Supreme Council ọba ìṣẹ̀ṣe tí èyí jẹ́ president ọba Ajíbódù alága àgbáyé àwọn ní vice president àti àwọn bàbá àwọn ọba ìṣẹ̀ṣe tí a wà ní Supreme yìí adé ní 50 gbogbo àwọn tí wọ́n dá ẹgbẹ́ sílẹ̀ káàkiri àpapọ̀ tọ́lá wájú ọkọ̀ àwọn ni wọ́n wá fún ìgbà àkọ́kọ́ láti wá bá wa ṣayẹyẹ ọdún Obàtálá ṣùgbọ́n pàtó débẹ̀ inú mi dùn lónìí bó tilẹ̀ jẹ́ pé èrò pọ̀ ní ibi bí ó ṣe yẹ kí ó ṣe rí òní ló pé ọdún kẹwàá 10 years tí a dá conference yìí sílẹ̀ ẹ̀yọ́ gbogbo wọn máa tọwọ́ fún wa torí òní ti 10 years anniversary ti conference Obàtálá yìí òun là ń ṣe lónìí inú mi bẹ́ẹ̀ ló pé ó ṣojú mi torí èmi tí mo ń sọ̀rọ̀ yìí èmi ni wọ́n wá apáyọ̀ gẹ́gẹ́ bí chairman committee Obàtálá ní ọdún kẹwàá sẹ́yìn tí mo lè dá conference tí a ṣe lọ́wọ́ ìsílẹ̀ inú mi lẹ́nu wípé ẹ̀mí mi ò tí ì lọ ó ṣojú mi ó ṣojú ẹ̀mí mi mo dúpẹ́ lọ́wọ́ Obàtálá lórí ìrìnàjò ẹjá ṣe é kọ́ iṣọ́ gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ wípé ó yẹ ká celebrate ẹ̀ lónìí nítorí wọ́n mọ̀ ẹgbẹ́ tí àwọn ọmọ tí bá gbé 10 years ni ó yẹ kí a celebrate ẹ̀ ju báyìí lọ ó lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ṣe iṣẹ́ àmọ̀ tí wọ́n jẹ́ kí nǹkan yìí tẹ̀síwájú bàbá ọba Àbújá tí wọ́n ṣẹ̀ pé ṣé àmọ̀ sílẹ̀ iṣẹ́ takuntakun ni wọ́n ṣe mo kí ẹ̀kú iṣẹ́ bàbá ọba tí wọ́n ṣẹ̀ gba ṣé àmọ̀ yìí mo kí àwọn náà nítorí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ gbogbo ẹ̀yìn tẹ́ ẹjẹ́ kọ́mítì ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ṣé àmọ̀ kí ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú kábíyèsí àti àwọn ìbọn Obàtálá kí èrò tí wọ́n máa pọ̀ sí ju tàtẹ̀wá lọ àpòlò apáta ìlú kí pé àpò ọdún mo ṣe bí ojú àwọn tí a jọ bẹ̀rẹ̀ kọ́nfẹ́rẹ́nsì yìí ní orí ìjókòó kò dẹ̀ nítorí àwọn ojú tuntun ẹni wa aṣọ́pọ̀ ọdún láyé ẹgbẹ́ tó máa fi lè fún vice chairman Supreme Council of Ọba Ìṣẹ̀ṣe láti sọ̀rọ̀ nípa ohun tí àwọn lọ́balọ́ba nínú Ìṣẹ̀ṣe tí wọ́n fi rán wọn sí wa. Epa òrìṣà Epa òrìṣà Àjẹ́bàtálá ìlú ẹgbẹ̀rẹ̀. Mo kí àwọn ọba ìṣòro, bẹ́ẹ̀ mo kí àwọn ọba àlà àti gbogbo àwọn lọ́balọ́ba tó wà lórí bí. Ẹ̀yin ìyá wa ìyá àlà mo kí yín o, ìyá lóríṣà. Torí pé ní bàbá fẹ́ bẹ̀rẹ̀ ìjà
tó àwọn oníyanrí kéré o ẹ̀yin ìyá mi gbogbo yìí mò kí àwọn ọmọ rírì yìí púpọ̀ bẹ́ẹ̀ kẹ̀ a mọ̀ wípé ijó yìí kò ṣeé dájọ́ ìrìn yìí kò ṣeé dárìn iṣẹ́ yìí kò ṣeé dáṣe torí ẹ̀ ní gbogbo àwọn àpapọ̀ ọba ìṣẹ̀ṣe tí ó jẹ́ àwọn olórí ẹgbẹ́ lọ́tún lósì tí wọ́n kóra ọlọ́pọ̀ tí wọ́n fọ́ Supreme Council of ọba ìṣẹ̀ṣe traditional practice tí gbogbo wa fi sọ wípé ó yẹ kí a wá sí Conference Obàtálá nítorí a mọ̀ wípé Obàtálá òun ni aláṣẹ a mọ̀ wípé ìtorí òun gbogbo wa rèé bí ènìyàn kan bá lè wọ́n láti lẹ́yìn gẹ́gẹ́ bí ọba àti ọ̀dọ̀ Obàtálá òun ni adé ọ̀gbọ̀n ti wá torí ìdí èyí kò ṣe wá lójú fún èyí láti sọ wípé àwa sí orí òun àwọn ọkọ̀ tó kù wọ́n ní kí á kí yín púpọ̀ púpọ̀ wọ́n ní àwọn náà kò bá wà níbí lénìí ṣùgbọ́n nítorí iṣẹ́ pọ̀ lẹ̀ ká pínra wa bó ti tọ́ àti bó ti yẹ ni ṣùgbọ́n tó bá dìgbà ìgbà yìí ọdún tó ń bọ̀ kódà ẹ̀rí wípé a máa fàkọyọ gidi àti ìlú tẹ́lẹ̀ wípé àbíkájì ìkọ́kọ́ ṣe kéèkì ni ká gbé wá kájọ gé àkàrà òyìnbó gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé ọdún kẹwàá conference yìí rèé àwa wò wípé tó ẹ jẹ́ ká sún ọjọ́ yẹn síwájú kí gbogbo wa lè pọ̀ ká lè jọ kẹ́yẹ ìrora wa ẹ jọ̀ọ́ ìdánilójú kan ni mo fẹ́ sọ àti ìdálọ́kànlé kan ni mo fẹ́ wí wípé gbogbo wa tí a jẹ́ ọba ìṣẹ̀ṣe tá a jẹ́ ọba lábẹ́ Supreme Council of ọba ìṣẹ̀ṣe gbogbo wa pátá ni à ń tẹ̀lé gbogbo tó lọ ní tẹ́ḿpù Ọbàtálá bẹ́ẹ̀ dẹ̀ ni a ò kọ ojúṣe tó yẹ ká ṣe níbẹ̀ bẹ́ẹ̀ la àkọsílẹ̀ a ò kàpá sí nǹkan tó lọ ìlọsíwájú eléyìí tó lọ nínú tẹ́ḿpù Ọbàtálá ìdí tí a fi kóra wa jọ pọ̀ ní wípé à ń rí àwọn ìwọ̀nìwọ̀n kan àti àwọn tó kù díẹ̀ káàkiri tí àwọn kan tí Olódùmarè ní ká jẹ́ olórí nílẹ̀ tá à ń gbìyànjú láti ṣe àtúnṣe ẹ̀ torí àtúnṣe yẹn kọ́ láti kóra wa jọ àti wípé bí àwọn ìrọ̀lẹ́ mọ̀ fún lọ́dún kọ́mọ̀sì lọ́sì gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe fi kọ́ wa ní ẹsẹ̀ Ọbàtálá à ń gbìyànjú wípé kí àwọn èèyàn wa kọ́ mọ gbólógbó kọ́ mọ bẹ́ẹ̀ lọ́bẹ̀ wọ́n yẹ sọ̀rọ̀ bí ọmọ òde bẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ní àtúnṣe tó ti lọ lábẹ́rẹ̀ tí Olódùmarè lè fún wa ṣe gbogbo àwa tí a jẹ́ ọmọ abẹ́sẹ̀ àwọn ọba kan sí ìkejì tá a wà bí ẹlẹ́ṣẹ̀lẹ̀ ní nǹkan tí kò sọ ní àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó dé ní ìgbọ́ wa pa kí ṣe àtúnṣe ẹ̀ kí Olódùmarè tó túbọ̀ bá wa ṣe kí òrìṣà lápapọ̀ tó túbọ̀ ràn wá lọ́wọ́ kí iṣẹ́ náà kó lè fẹsẹ̀ dáa torí ìdí èyí mo fẹ́ kí gbogbo wa ká sọ ọ̀gá rẹ̀ ibi ire òun ní ìjọ yìí lọ ìjọ òrìṣà ìjọ oníṣẹ̀ṣe ibi ire là ń lọ nítorí wípé gbogbo àwọn ohun tí àwọn bàbá tí wọ́n sọ fún wa wípé abáyé ìgbà ìwáṣẹ̀ tán ní ká máa tẹ̀síwájú ká máa ṣe òun náà là ń ṣe yìí á gbìyànjú láti rí wípé a ò jẹ́ kí ọ̀làjú kókó wa lẹ́nu á gbìyànjú láti rí wípé àwọn ohun táwọn èèyàn wá ń ṣe tó sọ wípé bó ti gbà ní a ò ṣe bó ti gbà mọ́ bó ti bọ́là ń ṣe torí ìdí èyí ẹ jọ̀wọ́ a nílò ìfọwọ́sowọ́pọ̀ yín láti rí i dájú wípé agbẹ́kìní ìdèbí tó tọ́ àti ìtò yẹ ní ìgbà
Fún àfikún, mo ń fi lé ìdáwà lọ́dún pé gbogbo àwọn tí a dá ẹgbẹ́ sílẹ̀ tí ó bá máa fi di ọdún tó ń bọ̀. Tí gbogbo wa máa ń bọ̀, a máa wá pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wa ọdún yìí, a lè máa tẹ̀síwájú sí i. Èèpọ̀ ìṣà. Ẹ̀ṣọ́ tẹ̀rí the purpose of this program gangan orí ọ̀rọ̀. So ṣe bá bá ọ̀rọ̀ pọ̀ jù, òun tí a wá anything cultural gbogbo ọ̀la ọ̀tura, ṣùgbọ́n eléyìí ká fi ṣe ọ̀rọ̀ ìsìtí, òun láti pè ní conference. So ohun tí a wá lọ́wọ́ mi gan ni ọ̀rọ̀. Ṣùgbọ́n tó gbọ́ wà ṣú àwọn èèyàn lákẹ́ ṣe ń kí cultural program kọ́. Mo fẹ́ pe dáàbì mi àṣìpè owó ẹni barista yọ. Senator Nurudeen Ademola Jackson Adeleke, ably represented by Dr. Commissioner of Public, Honorable Ojopaka Abiodun, Deputy Governor of Osun State, Right Honorable Prince Kola Adebusi, the Speaker of the House of Assembly of Osun State, Honorable Adewale Egberu, our Royal Father, His Royal Majesty, Oba Apetu, Ogunwusi, Ooni of Ife, Awole Oduduwa, our spiritual father, Divine Grace, Oba Isoro, Oba Daga, Oba Lesu, Awole Obàtálá Àgbáyé, all Oba Isoro, all Elia, all Olóòṣà, Obàtálá Ìgbòho, which family is kind of all established protocol. Introduction. The topic before us says Obàtálá and his spiritual values. There is no man on earth who did not pass through Obàtálá, whether you are a Muslim, you are a Christian, Buddhist,
The most important thing is that Orisha Olúkọ is first son of Obàtálá, and all those great names, they also mention that Christians, they do all that those men they borrow from us or they took it away from us, but I know that they cannot take it away from us. They borrow it from us and they place Obàtálá in the churches by saying, see your mercy and Lord, he who has done them to rescue children from the ditch, which is the place of Obàtálá. You can now see that the importance and value of Obàtálá is so important, and also the video section that we have been that identified with Obàtálá. Even the Christians and the Muslims, they know the importance of this Orisha that is the first and not all. Now, there are some other professions established by Obàtálá himself. First, art. You can see that Obàtálá is the founder of art. The life of our late grandmother Siga, Wenda, and the Orisha, she was an episode of Obàtálá artwork and creativity. All those ideas went up. She was initiated to Obàtálá, and she was able to exhibit the gifts and the importance of Obàtálá in her life by doing so much work on the target, which the ideas and the creativity comes from Obàtálá, just as building, there are a lot of other professions founded by Obàtálá, architecture. If you have interest in architecture, there is this office I have to partner with, which is Obàtálá. Anything that has to do with nutrition and health. Obàtálá is the first nutritionist on health. Obàtálá is the first nutritionist on health. It's the first person that is choosing and very classy. It doesn't need any health, it doesn't need doggy, it doesn't need blood, it doesn't take pepper. Can we give it to Obàtálá? A standing ovation for Obàtálá. Can we do a standing ovation for Obàtálá? It's just too much. This Orisha is an episode of everything we need to live our life and we need to succeed in our life. Now, nutrition and health. Now, concerning nutrition and health, if you want good health and you want to live well and have a balanced life, we have this in Obàtálá. It is food that you eat. This is part of the values that Obàtálá has given to us. Also, alternative this is resolution. I'm a lawyer, but when I started Obàtálá, I discovered that whatever anything that has to do with resolution that we have in the new practice now, Obàtálá is the founder of it. Is the founder of it, the one that first started resolving issues, bringing peace, harmony, and bringing all parties together. Guidance and counseling. If I guidance me or guidance and counseling, Obàtálá is the founder. He's the one that founded everything that has to guidance and counseling that the society, that is lost in the society today. Gynecology, anything that has to do with fertility, child embryo development and formation, plants and animals. So anything that has to do with plants and animal science, Obàtálá science, he gave some animals, some plants, some kind of special features that is the foundation, that is the foundation of what we begin to study and how to begin to look at what the characteristics, features and attributes of each plant and animal. Obàtálá started all these things, and we should know that if you are initiated, we are initiated into Obàtálá, and we are trying of all these professions. We are Obàtálá in action. We know that we are going to suffer. Other attributes of Obàtálá, we have purity, peace, calmness, meekness, gentleness, cleanliness. Now, what are the spiritual values of Obàtálá? Now, spiritual related to or affecting human spirit, related to religion or religion belief. Value means importance, worth, or usefulness or something. Then the combined meaning of all this shows that the spiritual value of Obàtálá. The combined meaning of both means that it could mean importance or worth of Obàtálá to our spiritual life. That is the topic of discussion today. What is the spiritual value of Obàtálá to our life? Now, the spiritual value of Obàtálá cannot be overemphasized because at the point of creation, Obàtálá released million kinds of things to human bodies he created. Things like healing, creativity, fear, vision, and pleasure. Now,
beings. If you are instruments of Obàtálá, or you are echoes of Obàtálá, you should know that this is very important to your life. Obàtálá communicates with you beings. You begin to see things, great visions, beautiful future ahead of you. And you know that this is very important to our Obàtálá devotee. We don't joke about it, we take it serious, we ask Obàtálá for interpretation. Everything that has to do with things is part of the spiritual that Obàtálá has added to our lives. Now, it's the owner of the white cloth. One day I asked the lady, why do you wear white cloth to mosque? Kí ló dé tẹ́ ń wọ aṣọ funfun lọ máa ṣàṣàlátù ní mọ́ṣáláṣí? And she said, mọ̀ pé wọ́n ní ká máa wọ aṣọ funfun wá mosque tí kò máa jẹ́ kí àdúrà tètè gbà. So the meaning is that when you come to mosque with a white cloth, it facilitates prayers and makes your facilitate answered prayers. And I ask myself, even those people, they know the spiritual importance of putting on white cloth. But Obàtálá is the king of the white cloth. He's the owner of the white cloth. Definitely Muslims too, they identify with all this and they know the spiritual value of all this. Putting on white cloth is not just putting on in and out. You have to be clean, you have to be pure, you have to be like Obàtálá. Then the white food, I said like that one, the nutrition and health, and Obàtálá embraces all white on his food and all that. Then kings and queens. Obàtálá is the only Òrìṣà with a crown, He's everybody beautifully. We crowns, we are queens, we are kings. Some people on the other side, they say they are slaves. Or maybe alive. If they are not slaves, Obàtálá is giving us a beautiful identity. He said we must eat like a king, we must talk like a king, we must sit down like a queen, we must interact like a queen, we must live and die like a queen. The other side, you see them, they live their life as a slave, they become a slave, they die like a slave. They are being tied up with the rope, and if they are into their grave, they die like a slave. Obàtálá has called us himself and has given us an identity of a king and a queen. We are all queens, we are all queens. That is part of the spiritual value of Obàtálá to our life. They are giving us a loyalty identity. Now, Raya, don't go, just come. That presentation was a very beautiful one that we are seeing, looking at how we are going to make it into the book. Because what defines who you are depends on the substance in which you are made of. Thank you so much. And that's the only thing that I want to do. And when we get to, I am now calling on the representative of the federal government in our midst, who is going to speak in the capacity as the curator of Nigerian Museum and Monument, T. Ile-Ife, Baba Nathaniel Ogunmola. Dada, Abadota, and please, my phone cannot get to where you are. So, I think you can visit that. Go to Arthur to me. So, he is representing the federal government in the capacity as the director of National Museum and Monument in the Please do make it welcome. Thank you. Permit me to stand on your already established protocols. And that is because of our time, what we manage our time. Aside from that, permit me to speak in English language. One, because Obàtálá should not be limited. I think Obàtálá is global. So because you can see, there are a lot of people that are not even Yoruba here. There are a lot of people that are not even Nigerian here. So Obàtálá is global. Since it is global, let's go with English language. So permit me to speak in English language. However, I still want to give honor to who honor is due. Permit me to thank Oba Apetu, my namesake. The double O.
is one of them is my friend, is my brother, is my mentor. And that is Professor Oba. I want to thank you. Since I came to Israel, we have been a pillar of support. So now I want to thank my brother. He is my blood brother. And anytime I see him, I feel like being at home. I'm most grateful. I say, Oba Apetu, tell what I tell you. Would you bow? So I big greetings from my director, National Commission for Museums and Monuments, in person of Professor Oba Apetu. He has asked me to really felicitate with the World Obàtálá Festival celebration. He said, according to him, he's been monitoring the festival celebration for the past three years now. And as a man of culture and tradition, he so much believes in our cultural tradition. And if you see, you will know that he's a man that will well everything about his culture. Culture is written all over him. And he will have been here, but when he starts saying, that is one reason why he has asked me to come and stand in for him. And that is why I'm brought greetings on his behalf to this August gathering today. So my message is very simple. Obàtálá is noted for white love. And you know the reason why he's noted for white love? He's noted for white love because he's a man of high moral standard. When you're talking about a man of high moral standard, it's more like this. When he says white, it's white. When he says yes, it's yes. When he says no, it's no. But the question I want to put to everybody behind him and all the other things that he said is, are you like Obàtálá? Are you like me? Or do you want to people outside God for you to go to our education thing? Because when you are talking of high moral question that Obàtálá has at that time, that is why he was able to line up all other deities. They were very much in support of him. Whatever he says is what they do. But are we saying like Obàtálá in our conduct, in our behavior, in the way we carry ourselves? So, my duty has asked me to tell you that in all things you must uphold and sustain the virtue of Obàtálá. That wherever you are, when people see you, they will know that this is Obàtálá defender, this is Obàtálá devotee, this is Obàtálá adherent. Everywhere you get to. So he said in his speech that as the graduate of National Commission for Museums and Monuments is 100% giving you the 100% assurance that he's going to support whatever all your programs and and aspirations. That is going to give you 100% support, and I'm going to collaborate with you in whatever way possible. But because he's not here presently to this year, but he has asked me that I should tell you that he's very much with you in the spirit, and that everything that we should record everything and write a comprehensive report to him in Abuja, and that I will do. That I will do because I will take all the program and I will write a comprehensive report and send to him. Now, there is one thing we do. We have a fear. And the fear has to do that with modernity, with foreign religion. What will happen to our culture? And I want to tell you, our culture is dynamic, very, very dynamic. Our culture is dynamic in the sense that you would think that the culture is dying, that is going off fully, or that is going to extinction. But I want to tell you, it is not true. Do you know if a child is born today, after 3 years, you will see them, they will say, you will see them doing who told them? How did they? What we are talking about is that culture is inborn. It is what? It is inborn. But the fear we are expressing is that with time, maybe our culture will go down.
you know that because our culture is dynamic, you can see my brother and wife seated there. Look at how they are dressed. Are they not admirable as I see them? Many a times when they're like this, outside, people look at them, to look at them. And that is so because our culture is so diverse. Are you talking about our food? Are you talking about our dress? Are you talking about the way we greet? Are you talking about... There's so many. So the fear with us, which all we need to do is that in every home, let us try as much as possible to ensure that we carry our children along in our culture. Thank you. So on this note, let me conclude that I wish Oba Apetu and the descendant of Obàtálá and all the devotees of Obàtálá a successful celebration of this year's World Obàtálá Festival celebration. Thank you. Yeah, let us have a short break of interval. For me, cultural truth. At your own 6 minutes. Come on, give us after I go the team talk. Not alone, go. 5 minutes.
nínú literature àpẹẹrẹ ní Clara. The reason why we are here today is not because of the dance. The reason why we are here today is not because of the youth. The reason why we are here today is because we want to present it. We want to open our consciousness. We want to open our understanding to some aspect of philosophy of our religion. And this year, we are bringing in, I would say, the rampant in the rank of Professor Adisa Ogunfolaku, Director, Natural Museum, Oba Apetu, University, Ile-Ife. Please do make my distinguished scholar and expert researcher as he delivers his lecture. Please and please, the lecture will be lengthy, but the wisdom within is lengthy. So do make it better as I hand over the microphone to Professor Adisa Ogunfolaku. Thank you so much. Mo kí gbogbo wa, mo tilẹ̀ jẹ́ pé inú mi ò dùn nítorí gbogbo ẹ̀jẹ̀ ti wà ní báyìí ẹ̀ ti mọ̀ nípa ìṣe àṣà àti ẹ̀sìn wa. Tó bá jẹ́ pé àwọn olóṣèlú ló pe àjọ yìí bí òní gbèrò, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe revival bí yóò gbèrò, ṣùgbọ́n ọ̀pọ̀ tó jẹ́ tiwa tá a bá ti fẹ́ ṣe àwọn èèyàn kì í yọjú nítorí pé ogún ìbí wa àti ìdánù. Ó dùn mí pé torí irú àkókò báyìí àti irú bíbá yìí mi ò fi fẹ́ sọ òyìnbó, ṣùgbọ́n máa sọ òyìnbó nítorí àwọn èèyàn wa tó wà ní máa sọ òyìnbó. I'm not going to stand on the existing protocol. If I stand on the existing protocol, the protocol will collapse. I will lean on the existing protocol and change it. I will, if you normal governmental thing, you recognize the government official before our Obas. And that is not our culture. Our culture is to recognize our fathers before any other person. So in that light, I want to pay homage to our Nisa, Oba Apetu II. I want to recognize all the Obas that are here. Then I want to recognize the representative of the governor of Osun State. And I want to recognize our own deputy governor, Prince Adibusi. And I want to greet our brothers from Brazil. And when I was invited here, I was asked to talk about traditional institution yesterday, today, and what's going to be tomorrow. Ìṣèwà, àṣà wa, ìṣèwà lánàá, lónìí, kí ló ti jẹ́ lọ́la. Ṣùgbọ́n tá a bá wò ó, àṣà wa àti bàjẹ́. Torí náà mo kọ́kọ́ fẹ́ béèrè kan lọ́wọ́ gbogbo wa káwa níbí. Màá dàgbẹ́ kẹ́kẹ́ mi lónìí. Màá béèrè lóyìnbó, màá béèrè ní Yorùbá.
tí wọ́n bá fẹ́ ṣe àwòrán Jésù báwo ló ṣe máa rí? Kí làwòrán Jésù? Kí làwòrán Jésù ẹ̀jẹ̀ wà ní? Òyìnbó. Kí làwòrán Muhammad ẹ̀jẹ̀ wà ní? Kí làwòrán Èṣù? Ìjàmbá wo ló ní ìpàdé lára? When you want to get a picture of Jesus Christ, it's going to be white, isn't it? The picture of Muhammad, what? White. And then they said the picture of devil, what? Black. And we've never thought of something like that in our life. So how do we have to live our own? And adopt the other people's way of life and culture. Without thinking about who we are, what we are, how we are. And that is the essence of what our traditional institution is and our culture. When we are talking about traditional institution, we have about 3-5 categories of that institution. We have the traditional family institution, which is the beginning. We have the political institution. We have the religious institution. We have the economic institution. How was they yesterday? How are they now? And what do we say about it tomorrow? And that is why I'm so sad when we have some of our papas today saying they are born again. They were condemning who we are. They are condemning the royal institution. They are condemning who brought them. And I'm not surprised. Because those who took what we are away, they know the value of who we are. And that was why they took everything in us and then give us their own. Sábà wò wáyé, gbogbo nǹkan tó jẹ́ tiwa àti pàtì ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lónìí tí ẹ bá ti ní wọn wáyé wọn ní bọ́ọ̀lẹ̀. Ọba tó tẹ̀ gbogbo àwọn olóòṣà. Ó ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀, ó ní ọba tó bá ti ní sòòṣà tẹ́lẹ̀ ní sọba. Kí sì ní òòṣà? Ọbàtálá bàbá wa, Ọbàtálá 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 lóde ìròyè. Ó fi ẹ̀mí lélẹ̀, ilé ìlú àgbé ẹ̀mí fún. Òun lọ́ba tó fi kú sí. Èyí lọ́ba tó gbé àwọn ọba yẹn owó ní kọ̀wọ̀. Wọ́n ní ọba tó bá sọ fún mi nù. Ọba tó bá ti sọ ìlà ẹ̀mí, ó ti sọ gbogbo nù. And that is not the person. And that is why today we are here to what we are here. Mi ò ní ká wípé ìgbà míì àkókò wà wà kò ní sí ọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ wà kò sẹ́kòókò. Mo ti wọ́n gbogbo wa pé káàkiri ní ẹ̀ma ẹ̀ma èyí ti pa ní ọ̀nà ọ̀gbọ̀nọ̀gbọ̀. Àwọn ẹ̀rẹ́ àwọn ẹ̀tísà. Ayé kò dọ́là wa, a lè sọ látara lọ́la. But when we look at what we are,